ìkírun àgùnbẹ́ yá ká lọ kí Kafilat Ọláfimíhàn Àbákẹ́ pé happy birthday long life and prosperity. olúwa ò ṣe é mo mọ̀ pé wá ọmọ boni nígbà kan màmá lò dọ́mọ tí ayé ń sọ pọ́mọ wa ni. ọmọ boni nígbà kan màmá lò dọ́mọ tí ayé ń sọ pọ́mọ wa ni. wò ó bí kúrò ń bẹ́ẹ̀ náà ẹ fọ́mọ ọlọ́jọ́ ìbí láàyè kó ṣe fàájì rẹpẹtẹ simply because òní ọjọ́ 24 oṣù kẹjọ ọdún tá a wà yìí lọ́jọ́ ìbí ọmọ tán sọ nígboro ayé the pretty lady arẹwà tí ò ní pimples ọmọ kan ṣoṣo bíi population China Yeti Gold fúnra ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń celebrate birthday yín lẹ́ni 24th August àkìyìn kú ewu orí kádùn o àṣeyí sàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. ó yá o màmá yá o ṣé ní tí yí lórí. ṣé ní tí yí lórí. ṣé ní lè kọrin ọpẹ́ ni. ṣé ní lè kọrin ọpẹ́ ni. ọba òkè tó gbáyé ró. ọba òkè tó gbáyé ró. tó jẹ́ kọ́rọ̀ mi ò rojú. tó jẹ́ kọ́rọ̀ mi ò rojú. ó jọ̀wọ́ mi ò tọ́lá. ó jọ̀wọ́ mi ò tọ́lá. ó tún kọ́ àrèrè sí mi. ó tún kọ́ àrèrè sí mi. Kafilat Ọláfimíhàn Àbákẹ́ Yeti Gold owó mama àṣàbí arapápá báyìí ńlá bẹ́tù ibi gìjàgìjà ńlá bẹ́kùn òjòjò ní sọ kó má lè nájà o kòkòkò làrọ̀ tá a lè àdúrà wa lónìí ọjọ́ ìbí yín ni pé ìgbà ọdún tẹ bá lò lókè pẹ̀ ọdún kan ló máa jẹ́ o bí isnillahi ta'ala àmínà. Àbákẹ́ o ó yẹ jẹ́ ń gbé ẹ débẹ̀ ṣebí wọ lọmọ ẹ̀ṣà ní kírun àgùnbẹ́ àsìmọ̀ gọ́gọ́ rẹ̀ lé ọkọ ìwọ lò pómúlérò mọ́ jà lé kan àbídèso ara àlẹ́ ọ̀yun ọmọ òpó kọrọbìtì ọmọ òpó kọrọbìtì òpó tí ò gbọ́ràn ẹja kọjú ẹ síná iná tí ò gbọ́ràn ẹja kọjú ẹ sómi omi tí ò gbọ́ràn ẹja fi pọn ọtí líle tí ò gbọ́ràn ẹja fọmọ tó burú ọmọ tó burú tí ò gbọ́ràn ẹja ràn lọ sógun ogun ọ̀hún làfọ̀njá lọ tí ò padà wálé mọ́ nílé mọ́rílé wá ìwọ ni kírun àgùnbẹ́ onílé obì ẹrú bàbá yín kì í dèrè ìwọ̀fà bàbá yín ò gbọ́dọ̀ dòtún kòrò ìkírun àgùnbẹ́ ni ó gbọ́ fà lérí ọmọ iṣu jiná tán máa ró mú bọ́pọ̀ Yeti Gold ọlọ́jọ́ ìbí happy birthday to you once again long life and prosperity.